tó ṣe ń mú yangàn láwùjọ. Àmọ́ kọ́kọ́rọ́ kan ló gbé yín ajá jẹ́. Ìkan òrọ́pọ̀ fáwọn ará ìlú Ayede. Tọmọdé tàgbà ló ń pariwo ìlú lẹ, ìlú lẹ. Ẹyẹ ò ké bí ẹyẹ, eku ò ké bí eku, ajá ò kó bí ajá. Tó wá jẹ́ pé ọmọ ẹlẹ́ran wá ń padà wá ń jẹ kúkú. Ọmọ aláṣọ wá ń dẹni tó ń wọ àkísà kiri. Ìfọ̀kànbalẹ̀ ò sí nínú ìlú Ayede. Sáré. Ìrọ̀bí. Elédùmarè irú ọjọ́ òní. Já lọ. Ìyá ẹ̀yin mi o. Bẹ́ẹ̀ la ti fi ọ̀bẹ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni wàá ṣàbí. Bẹ́ẹ̀ la gún ọmọ. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àyà mi kọ́. Ibẹ̀ nù ìyẹ̀wò pẹ̀lú ìyá Àgbẹ̀bí. Ẹ ṣe sùúrù, ẹ̀ ní ilé wọ́ ẹ̀ lè wọlé, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Sàbí mi. Ó yá gbé, ó yá gbé. Aya rẹ ti bímọ. Aya mi bímọ. Bẹ́ẹ̀ni ọmọ ṣe. Ẹ dákun. Ọkùnrin ló bí ní àbóbìnrin. Obìnrin ni. Obìnrin bárò mi. Ẹ wo ṣé mo lè wọlé èmi náà fẹ́ gbọmọjó. Àbí wọn kọ́ ni baálé rẹ̀ ni. Olùyìnbáyìnbá ìwà rẹ̀ fa àmọ́ yìnbá o. Olùyìnbáyìnbá àmọ́ yìnbá o. Bẹ́gùn owó sọ àṣìyìnbá o. Olùyìnbáyìnbá àmọ́ yìnbá o. Olùyìnbáyìnbá o àmọ́ yìnbá o. Kí n bá wọ́n ṣọ́ àṣìyìnbá o. Olùyìnbáyìnbá ìwà rẹ̀ fa àmọ́ yìnbá o. Olùyìnbáyìnbá àmọ́ yìnbá o. Bẹ́gùn àwọ̀ sọ àṣìyìnbá o. Ìwà rẹ̀ fa o. Ìṣọ̀kan làgbà. À ń tẹ̀sẹ̀ bómi. Ká sunkún òtútù. Ká kígbe òtútù. Bẹ́ẹ̀ni. Fìjàbí. Àdìgún. Bàámi. Fágbéhùn. Oyin pátákó kí. A sì kú ìpàdé ọ̀jọ̀gbọ́n wàrẹ̀fà tá a ṣe kẹ́yìn. Yóò máa dún yín ṣe. Bẹ́ẹ̀ni. Àṣẹ. Ǹjẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ parí ètò ètùtù wa láìpẹ́ yìí ni. Bẹ́ẹ̀ni. Tínú wa sì dùn sí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Bẹ́ẹ̀ni. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹnì kọ̀ọ̀kan wa a nílò ohun ètùtù léyìí tó wúlò gbòógì láti ní ẹ̀mí kúkú fún wa. Ǹjẹ́ gbọ́? Àmì ara kan ń sọ mí o. Ǹjẹ́ mọ̀ pé a fi ìlú yìí sínú ìgbèkùn?
bẹ́ẹ̀ sì ni a sì fi sínú òkùnkùn. bẹ́ẹ̀ni. a fẹ́ máa ṣe wọ́n làásìgbò. a sì fẹ́ máa ṣe wọ́n bálabàla. a fẹ́ ká pọn mi ká má délé. a sì fẹ́ ká rodò ká má dòdò. ìjẹ́ lẹ́nìkan tó lè yẹ àwọn ẹgbẹ́ ìwà rẹ̀ fà lọ́wọ́ nílùú ìjà. kò sí solúwa rẹ̀ nínú ìlú yìí kò sọmọ náà tí ó jọṣẹ. bẹ́ẹ̀ni ẹ jẹ́ ká mu omi ìmùlẹ̀ wa. ẹ ká mu omi ìmùlẹ̀ wa. kí ló ṣẹlẹ̀. èyí ṣe. tọ́lọ́jọ́ wẹlé ìwò kò ṣẹlẹ̀ rí. ó tó ó ṣẹlẹ̀ èèwọ̀ òrìṣà. pánsá ò fura pánsá jáná. bẹ́ẹ̀ni àjà ò fura àjà mọ̀jì. ilé ẹ̀ ṣe báyìí. wọ́n ní bó nílé ò fura olè ní òkú rẹ. lóko kókó lọ. ewo rẹ. ewo omi ìmùlẹ̀ wa. kò ṣẹlẹ̀ rí. kòkó fọ́. kò ṣẹlẹ̀ rí. omi inú ẹ̀ dànù. agbọ́dọ̀ wá ń ṣe. wá wò wá. agbọ́dọ̀ wá kọ́ ṣe sí. ó tún ẹni sùúrù ẹni sùúrù. bí ìbọ̀rọ̀ bá kan ilẹ̀ tó bá kan òkè ó níbi àgbéká. bẹ́ẹ̀ni. bàbá fẹ́ ọmọ lójú àrínà. bẹ́jà bá forí lábú kedere àrísàlẹ̀ omi. bẹ́ẹ̀ni. Bayela! Ẹ wò mí wò. Tá a bá ìfúlé fura, ó ń burúkú ọmọdé ló ń burúkú o. ó jẹ́ wo ìlú yìí. Bẹ́ẹ̀ sì ló ń burúkú, ó sì máa já ló ń burúkú. Ẹ wò mí wò. Ìwà rẹ̀ fà o. Ẹ ṣe pẹ̀lẹ́. Òkùnkùn bírímù tá a gbé sínú ìlú yìí. Dáhùn lágàdá ìmọ̀lẹ̀ kan ti wọlé o. ó ṣe wọ̀ ewọ̀ ṣá ewọ̀ agbọ́dọ̀ ẹ bá sì wọlé o. ewọ̀ àkọ́ jẹ́sí o. ewọ̀ àkọ́ jẹ́sí o. ewọ̀ àkọ́ jẹ́sí. kí a ṣe sí. ẹ wò mí wò ẹ ṣe sùúrù. ìmọ̀lẹ̀ yìí gbóná janjanjanjan bí ìrókò olúwẹ̀rẹ̀ yìí. ó dòdì. kódà ní tí ń rí ìmọ̀lẹ̀ yìí dàgbà àpáta. bẹ́ẹ̀ ni bá ti forí sọ àpáta. ẹ̀yin lẹ́gbẹ́ mi o. àwa nǹkan ṣe sí. káwa kan ṣe sí. ìwà rẹ̀ fà. káwa kan ṣe sí ni o. ìṣọ̀kan la gbà. ìwà rẹ̀ fà. ìṣọ̀kan la gbà. ìwà rẹ̀ fà. ìṣọ̀kan la gbà. Say
ní jẹun. Wọn ò fún wa lóúnjẹ lóòótọ́ o. Ó má yà mí lẹ́nu o. Ládùúgbò gbogbo jóun. Àbó máa rí ni. Ká tẹ̀ bá dúpẹ́ lọ́wọ́ Elédùà tó tiẹ̀ fún lọ́mọ. Àbí? Ọ̀pọ̀ ẹbí tiẹ̀ lè bímọ. Ọ̀pọ̀ bóun. Aya mi, èmi ló ṣe ọ́ tó wá kárí sọ bí lè. Fárún bí ọkọ mi. Ó ti tó ọdún díẹ̀ sẹ́yìn tá a ti ṣègbéyàwó. Tá a ti ń gbé lọ́kọ láya. Ìgbọ̀pá, ìgbọ̀pó. Kò wù mí náà bẹ́ẹ̀. Àmọ́ kádàrá ni. Ṣùgbọ́n tá bá tún wá gbà pé kádàrá ni, ọkọ mi mọ́ wò mí ràn. A lè máa bá báyìí lọ. Aya mi, ìwọ fọkàn rẹ balẹ̀. Elédùà ní í ṣọmọ. Elédùà tó bá ọ̀rẹ́ mi Ọ̀pẹ̀bí ṣe tiẹ̀ yóò ṣe tiwa. Bá a ṣe sọ ní ìdúntanu. Bá a ṣe sọ ní ìdúntanu. Ọkọ mi ó ti tójú sú mi o. Ó tójú sú mi. Ọkọ mi wá nǹkan ṣe sí. Wá nǹkan ṣe sí. Mọ́ ṣèrètí. Ìsọ̀rètí máa ní wá nǹkan ṣe sí. Elédùà yóò bá wa ṣe. Àwọn kan kó mọ èmi náà fẹ́ kó mọ. Ó tójú sú mi ọkọ mi Fárún bí. Wá nǹkan ṣe sí. Ọmọ tó lókìkí tó gbajúmọ̀ lójú Ọlápẹ̀dé o. Ojú Ọlápẹ̀ o. Ojú Ọlápẹ̀ ọmọ ìlú Ayede wọn ni mo kíyèsí. Ojú Ọlápẹ̀ tó pọ̀. Akíkanjú obìnrin ni wọ́n ṣe. Ẹlẹ́yin kúndòwó. Ọlọ́pọ̀ ẹwà. Ojú Ọlápẹ̀ máa bọ̀ o. Ojú Ọlápẹ̀ súnmọ́ mi torí ìtumọ̀ ní lámọ̀ tẹ́ni. Ìbà ìwà rẹ̀ fa àmọ́ ìbà o. Olú ìbà àmọ́ ìbà o. Bẹ́gùn ọ̀sọ̀ ìbà o. Olú ìbà ìwà rẹ̀ fa àmọ́ ìbà o. Olú ìbà o. Ìbà o. Bẹ́gùn bá wà aṣọ àṣì. Ìbà o. Ìwà rẹ̀ fa o. Ìṣọ̀kan lára. Ẹnìkan yóò tẹsẹ̀ bómi. Ó tún kígbe o. Bẹ́ẹ̀ni. Ẹ káàbọ̀. Olórí nǹkan kan sì ń gbé mi nínú. Ṣé a wà orí sọlẹ̀ síbì kan a sì ń fi èdò lórí òróró sùn? Sọmọ tẹ wá ń sọ ìṣòwò aborí wá ní. Àkànjí. Olórí inú ń bí mi. Ọ̀rẹ́ yé mi. Ń pè mí gan fúnra mi lóminú. Ẹ wò mí wò. Ṣé rí ọ̀rọ̀ ọmọ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni? Òun tó nǹkan tá à ń rà dátì. Bẹ́ẹ̀ni. Ẹ ṣáàṣì wàá borí wa lórí ìlú yìí. Lọ́mọ kékeré ìfọ́lẹ̀. Ẹni sùn ẹ má jà fọwọ́ yẹpẹrẹ fún kí n tà ń wí o. Ògo la pé. Olórí ẹ̀wà kò ṣe sí. Ogo wo lẹ ń sọ yẹn? Ó tó. Àmúlẹ̀ ní. Ó tó. Da gbogbo ẹ̀rọ. Mo fẹ́ kẹ́ ẹ lọ́mọ. Àwa la pa. Orí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ó lẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ni. Àṣẹ ẹ̀ ti kú. Ó tó. Ẹ wá mọ tí ó ṣẹlẹ̀. Ṣé ẹ mọ burúkú tó pọ̀ ẹ̀ nímọ̀lẹ́ o? Tó wọ́n lù ìwà. A pa. Bẹ́ẹ̀ni. Olórí máa rí bẹ́ẹ̀ ẹ má jò pẹ́ o. Ẹ má jò pẹ́ o. Mo jẹ́ olórí. Bẹ́ẹ̀ ni ó ṣe ní kọ́mọ́kọ́mọ́. Ọ̀rẹ́ mi wọ́n kú rẹ̀ ó ti dá ọgbọ́n lẹ̀ kọ́ ẹ̀ kú ti fẹ́ talẹ̀. Ìwà rẹ̀ fọ́ o. Àìṣe padà Ó tó. Ẹ má yẹ kó mọ fa àríyànjiyàn láàrin ara wa. ọmọ kan lè wá dàrin wa. Ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi tí wọ́n tó ṣẹlẹ̀ tó bá ti dọ̀la. Oníkálukú wa á péjọ sójúde ìlú. A lọ ṣe bá ṣe pàràbà rẹ̀. Bẹ́ẹ̀ni lórí. Onítàn síbẹ̀ o, a tún pàrà rẹ̀. Èdè ká ṣe ní kánmọ́ ní wọ́n ṣíṣà. Ẹni sùúrù láìpẹ́ olórí ẹni sùúrù
kí ló kàn ti wá pẹ̀lú bá rẹ̀ àti ìyá rẹ̀. Àkànjí o. ọmọ àwọn kókù tìrẹ. bẹ́lẹ̀ bí bá ṣe ń jẹ yóò mọ jẹ tirẹ̀ náà. bẹ́ẹ̀ ni a ní sunkún tó ń jẹ tirẹ̀ kan kí ni ó sọ pé kí ni kan bá tó ní sọ́dẹ̀ nù náà. ògùn ni àwọn ohun ìmọ́lẹ̀ yóò wá borí wa mọ́lẹ̀. ìwà rẹ̀ fà ó. ìwà rẹ̀ fà ó. ìwà rẹ̀ fà ó. ìwà rẹ̀ fà ó. olú ìbà ìbà ìwà rẹ̀ fà á mọ̀ ìbà o. olú ìbà ìbà o àmọ̀ ìbà o. bẹ́ẹ̀kú bá wọ ṣọ́ọ̀ṣì ìbà o. ọ̀gbẹ̀rì sígbà wo sígbà wo sígbà wo. ọ̀gbẹ̀rì sígbà wo. ọ̀rọ̀ ìṣe máa dojúrú báyìí. à ń pòrè lọ́wọ́ ẹ̀ wọ́n mọ̀ sí wọ́n fi máa ẹ wọra òun láwà rán níṣẹ́ bẹ́ẹ̀ ni olórí. ẹ bọ́ra ikú bẹ́sẹ̀ o. ẹ bọ́ra ikú bẹ́sẹ̀ o. ẹ bọ́ra ikú bẹ́sẹ̀ o. káàbọ̀ kúrì mo wá fẹ́ rán oníṣẹ́ lọ sí ìlú Ayédè torí wípé ọ̀rọ̀ yìí ti wá tojú sú wa ọ̀rọ̀ yìí ti dojúrú torí ẹ̀ mo ṣe ránṣẹ́ bí ọ́ yára kó gbéra ń bẹ̀. Sa. Igúnnugún ẹ̀yìn ayé o, àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run. Àwọn ló ṣe pápá òun nílà níjọ́ tí bàbá máa kú. Òun mìlà ní òun ò ní kú. Ó nítorí kíni ikú kì í pẹ̀tà lójú ran. Ikú mi kì í ṣò ní àfọláfọlá. Ó máa wọ ọ̀la, àdúgbò ọ̀la. Ó níbo ara máa pa mí o. ọ̀gbẹ̀rì sígbà wo sígbà wo sígbà wo. ẹ̀yin ẹlẹgbẹ́ mi o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ mo fi pè ní pàjáwìrì ará àjùn lọ agbára rẹ̀ ò ká ará ikú bẹ́sẹ̀ lọ agbára rẹ̀ ò ká ẹ sì mọ̀ wípé o lójú àbísọ rẹ̀ ogun wa la wà ń bẹ̀. bẹ́ẹ̀ ni olórí. a wàá pè ní sísìn ẹ tí ó máa pa ẹ tí ó mẹ́sẹ̀ ó dẹran àmúṣọnù. bẹ́ẹ̀ ni. ojú ọlápẹ́ ojú ọlápẹ́ ẹ̀kẹta rẹ̀ rè ojú ọlápẹ́ tó fẹ́ máa kà mí lóhùn. olórí o ẹ jẹ́ àtútù pé lẹ́ẹ̀kan sí. ojú ọlápẹ́ ojú ọlápẹ́ ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ rè o ojú ọlápẹ́ ọ̀rọ̀ rẹ̀ dàbí àpáta tá a sọ ẹyin lù tí ń ta padà ta ló gbìyànjú fún tó ní tọ́bi òṣòro
adìẹ tó sùn sí sàsùn ni sáré rẹ̀ ní bàjẹ́. bẹ́ẹ̀ni. ọmọ tó lókìkí tó gbajúmọ̀ lójú Ọlápẹ̀dé o. Ojú Ọlápé o. Ojú Ọlápé ọmọ ìlú Ayede wọn ni mo kíyèsí. Ojú Ọlápé tó pọ̀ akíkanjú obìnrin ni wọ́n ṣe. ẹlẹ́yin kúndòwó ọlọ́pọ̀ ẹwà. Ojú Ọlápé máa bọ̀ o. Ojú Ọlápé súnmọ́ mi torí ìtumọ̀ ni làwọn tẹ́ni. Ìmọ́lẹ̀ ti dé. òkú lùtù yín ti bọ́ sómi ara sì ti rọ̀ yín. gbogbo fúlẹ́ńgẹ́ tí wọ́n ń ṣe láwọn ní báyìí. òkú lùtù bọ́ ní omi. ara rọ̀ o ara rọ̀ o òkú lùtù bọ́ ní omi. ara rọ̀ o. bẹ́ẹ̀ ojú tí wọ́n aṣáájú ò ní kán. à ń kúrẹ́ fún yín tó ń dọ̀bẹ̀ òṣòro. àkútú kú yín lọ́nà ọ̀run. ẹ̀rí láyé lóde. ti dàbí. àwọn kìnnìún tó ń bímọ ọ̀rọ̀ ti dà láàmú nù. ó yà mí lẹ́nu ṣẹ́nu yàmàyàmá. olórí abẹ́rẹ́ ìfún mi ni ó sì mí. Ikú kì í pẹ́ta lójú hàn. Mami. Ikú mi kì í ṣò ní àfọláfọlá. Ó máa bọ̀ ọ̀la, àdúgbò ọ̀la. Ó níbọ̀ ọ̀rá máa pa mí o. Ó níbọ̀ ọ̀rá o. Àríjẹ́ dára pa níwájú ọmọ dáwídáwí. Dání ń jẹ́ jìbìjìbì ẹsẹ̀ níbi oníbọ̀ ọ̀rá wà. Jìnnìjìnnì jẹ́ bàbá rẹ̀ yà ọmọ ọ̀dọ́gbọ́. Ó níbọ̀ ọ̀rá o. Ojú kọrí tí o. Ojú kọrí tí ní àwọn ọmọbìnrin àjẹ́. Aya ni mo yá léńjẹ. Èrò ni mo sọ. Ògèrègèrè ọ̀kọ́ mu. Orí ògbólú. Àyàfi mọ́ gìrìgìrì. Olúgbòhùn. Àjàgbọ́hùn. Ẹgbọ́n mi náà ni o. Ikú ayé kọ̀ọ̀kan má ṣe pa mí mọ́. Ẹ̀rù ayé kọ̀ọ̀kan má ṣe ìgbé mi dè. Ewu kù mo dé gbà. Òjòkù ní wóró lójòkù. Bàbá wọn ló ní ikú. Ìyá wọn ló ní ikú. Ìlú Ayédè ẹ sì pa ìmọ́lẹ̀. Ó kò bí akéde. Ó fi iná ṣaṣọ rán. Ó fòrùn ṣọjáàdì. Ó fi àgègè ṣo. Ìgbọràn ọkọ fáwọn ará ìlú Ayédè. Táwọn onítàgbà ló ń pariwo ìlú lẹ, ìlú lẹ. Ẹyẹ ò ké bí ẹyẹ. Eku ò ké bí eku. Ajá ò kó bí ajá. Tó wá jẹ́ pé ọmọ ẹlẹ́ran wá padà wá jẹ́ kúkú. Ọmọ aláṣọ wá ń dẹni tó ń wá àkísà kiri. Ìfọ̀kànbalẹ̀
náà.